iso atenomara ijona laraye manwi subame yo ba ma para o le pada deru ti o ni se mu lenu idi niye ti mo fi taku ti wolohun rabbul mustada'afin obo gbigba ti gba lai lara malu ti o ni ru sibi wo lo ba le sisin mo bi o funra mi fun gbogbo oju tin wo mi ati foka tin ba mi lo pelu gbigba adua ojo oni akun meje nforo meje rago mo si je ntarara kin to jeun wo ta se re tin be ni muna lara fa ati muzdalifa nibi ti gbogbo alalaji ti kojo daku je nla kojo mo si je nkusori mo se gbogbo nto ti wa kojo fun mi mejo tuka ma mi lori ma si jora ma mi lowo gbogbo nto ti wa tuka joba mi sa jo pada sibi woni ja mi onnasi li yomi la ro ibafi oba ti pe de tani kan teru ti o bese seyin afeni to ba fi o wa wola pe ese fi gba kan dani ka ba jo ma dawo ke re ninu aye mi wola yi e da to ma nbo kun ina lorun wa ni jo arafa jo ma je njo na taye ati torun ma je na omo ojo mi ma si joju awon obi temi na latara mi ya alimal khafiyat kfini sharra ma fil ghaib wolo man to pama sugbon emi o maru agogo ti kadara olu bi kadara ewan abi tarun abi temi kukuru abi tosi abi tesin ma nbe lori mi abi lori eni ti damu oba temi na oni simi jo ba mi re danu Allahu akbar la ilaha illa Allah walillahi alhamd iwo lo tobi ju gbogbo to tobi lo eni ba wa lo ko bi tin gbe gba jo da kun fere han ko ri mo pe ye ti o se bi asa dadan keni o seje gbogbo temi ati e wa ndupe le lori ki ba je ma rariwo kekun si ma gbeyin e fun wa ya man yaqulu li shay'in kun fayakun amin.